Ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, mo kóyún ọ̀nù mọ́ kàṣẹ́ ẹ̀dí o. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí, gbogbo yín mo kí wọn lólódì kan o. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, gbogbo ẹ̀yin ìyá káràkátà, àṣejèrè ní gbogbo wọ́ọ̀ṣẹ́ o. A ní ṣàṣedànù láyé wa. Ẹ̀yin ìyá mi, ẹ wá nǹkan fìdílé. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ wá wá nǹkan fìdílé. Kí la fẹ́ bára wa sọ lónìí? Kí ni nǹkan tí a fẹ́ bára wa sọ? Ọ̀rọ̀ orogún ni. Ìṣòro ilé olórogún àti ìbùkún tó wà ńbẹ̀. Bẹ́lẹ̀ mi bá gbọ́rọ̀ yìí ọ̀sọ̀ pé ilé olórogún ìbùkún wo lọ fẹ́ wà ńbẹ̀ ju wàhálà lọ. Rárá o. Rárá o. Gbogbo ilé olórogún kọ́ ló ní wàhálà o. Wọ́n ní Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ máa ní láárí, èèyàn ni ọ̀jẹ́ o. Ìwúrí ọ̀pọ̀ wọn ọ̀bágùtàn sí o. Àgùtàn ló ní ìyá òun òbí dúdú o. Àyẹ̀mọ́mọ́wọ́ wẹ̀ èjé ké kọ́ máa ráyé ọba gbàjẹun. A sì lè ní ìjọ ọmọbùdé kọ́ bá àgbàjẹun. Tó ẹ lé olé yìí, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀tẹ̀, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ káàlẹ́. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀rọ̀ yìí a máa fa wuyewuye káàkiri gbogbo ayé. Bí ọkùnrin bá lóun fẹ́ fẹ́yàwó méjì, ìyàwó ilé rẹ̀ mílè má gbà fún. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì lọ fẹ́yàwó tó jù lọ. Ọ̀rọ̀ ọjọ́ orí kọ́ là ń sọ, agbára ìṣẹ̀dá là ń wí. Obìnrin míì tó bá gbọ́ pé ọmọ òun fẹ́ lọ́kọ, a ní kí lè kọ ọkọ rẹ, a ní bọ̀ ọ̀dálágbájá, a ní àwọn olè fẹ́. Ìyàwó méjì ni ìyàwó tó ti nílé, òun ní sì kẹta ń dì í mọ̀ràn. Wọ́n wá níta lọkọtọ wẹ́fẹ́, ọ̀dálágbájá ni àwọn tí níyàwó kọ̀tọ́ lọ irọ́, òun ní ọ̀jẹ́ lọ ilé olórogún. Ilé olórogún tí ìyá òun lọ, òun lọ jáwọn owó àbáyé. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀pọ̀lọpọ̀ ní máa ń fojú aláìdáa wo ilé olórogún, kò rí bẹ́ẹ̀ o. Kọ̀sẹ́ni tí ó bẹ̀ lọ́hùn kí ọmọ òun lọ ilé ọkọ, àbí kí ọkọ kọ́mọ òun fẹ́yàwó, kọ́ jẹ́ àbámọ̀ fún. Àbámọ̀ àbúrú, kọ̀sẹ́ni tí ó fẹ́rú ẹ̀. Lára àwọn nǹkan tí máa fa wàhálà abẹ̀, òun la fẹ́ yànnàna rẹ̀ fún wa lónìí. A mẹ́nuba díẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ tí Ọlọ́run fi mọ̀ wá àti ẹ̀kọ́ ta kọ́ lẹ́nu àwọn àgbàlagbà. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp group. Ọ̀fẹ́ ni ẹnìkan, ògbówó lọ́wọ́ ẹnìkan. Ọ̀fẹ́ ni. Àwọn ètò wa ìwé ẹ̀yìn náà bá ti ń gbọ́, ẹ má dé mọ́lé, ẹ sì má dàánù, ẹ máa ha kọ́ máa kálé kákó. Gbogbo àwọn ìdílé tí àwọn ètò wa yìí ti ṣe láǹfààní lọ́wọ́ pọ̀jù. Òun lọ́wọ́ pọ̀jù o. Nọ́mbà tí ẹ ha dì wá sí +2348032983298 +2348032983298. Ẹ máa bá wa ká lọ. Ọ̀rọ̀ kìíní ọ̀rọ̀ ò ní jẹ́ títa yọ́ tẹ́ o, ẹ̀yin lẹ́yìn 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 lẹ́yìn.
kale gbogbo eyin eyan mi kaakiri gbogbo agba nlaaye gbogbo eyin te wa l'Africa mo kiyin lokunrin lobirin o gbogbo eyin te wa ndo oyinbo mo kiyin lokunrin lobirin baba ogbon na ni o omo odo agba mo ti je ko ye wa yi pe opolopo obirin e fe gbo ile olorogun ile wo lo wa wo laye ti osomorogun ti won fe nru mala nbe ṣùgbọ́n ká má parọ́ ká má sì ké ìṣẹ̀dá obìnrin mi ọgbà kí kọ́kọ́ rẹ̀ kọ́ máa pín àyà rẹ̀ fún ẹlòmíì ìṣẹ̀dá obìnrin mi ò gbà bẹ́ẹ̀ bí ìṣẹ̀dá ọkùnrin mi náà ò ṣe gbà kọ́ máa ṣàgbèrè jọjẹ́ pé tíyàwó tó fẹ́ sílé báwo kọkùnrin ọ̀hún oríṣi tó tíyàwó ilé rẹ bá ń ságbèrè iṣẹ ọkùnrin bí ó sì máa dàrú agbára ṣẹdá ọkọ ni ọfẹ kọjá pé ìyàwó rẹ tó bá fẹ sílé yóò máa pín àyà rẹ fún ẹlòmíì láti máa gùn ẹ wá gbọ́ o ìṣẹdá obìnrin mi faramọ́ kí ọkọ òun kọ́ fẹ́ ẹlòmíì ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ọmọrú obìnrin tó yẹ kó fi ṣèkejì ìyàwó ilé ẹ̀ ara àwọn tí ń dá wàhálà lẹ́rìí o ọ̀pọ̀lọpọ̀ ilé ní dùn tí ń dán tó jẹ́ pé ìgbà tí ọkọ̀ ò tí ì ra ẹsẹ̀ bàtà kejì ilé wọn ń tòrò ṣùgbọ́n gbọ́ bá gbé bàtà kejì wọlé wàhálà mi ọba wọlé bàtà kejì tí mo sọ òun ni ìyàwó kejì kí ṣe pé kéèyàn fẹ́yàwó méjì àbí mẹ́ta mẹ́rin òun ni jẹ́lé ọ̀dàrú rárá ó wà lọ́wọ́ ọkọ ìyàwó tó fẹ́ àti ìyàwó tó wà nílé àti wọ́ gangan fúnra rẹ ọ gbọ́dọ̀ mọ irú ìṣẹ̀dá tó jẹ́ ìwọ̀ ìṣẹ̀dá rẹ tani ìyàwó tó gbé kalẹ̀ kí ni èèwọ̀ rẹ̀ kò tó lọ gbé ìyàwó mi wọlé wá ìgbà tá a bá fúnyàn ní búrẹ́dì tó yẹ kó gbé ẹ̀wà sí tàbí kó bí omi ata kó fi jẹ́ tàbí kó dín ẹyin sí tó wá lọ mú búrẹ́dì tó tún gbé sẹ̀mó sí tó ní ọmọ àfi búrẹ́dì jẹ sẹ̀mó ẹ mọ̀ yí pé kọ̀ọ̀kọ̀ kò lè lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kéèyàn ò sì ìyàwó fẹ́ àbí kéèyàn ò sì ọkọ fẹ́ ẹ gbọ́ mi yé tó bá jẹ́ pé ìṣẹ̀dá tó fẹ́ sílé ìṣẹ̀dá alájẹ ni tí gbogbo nǹkan ń dùn gbẹdẹmukẹ ìyàwó tó fi sí kejì ọ gbọ́dọ̀ sí déédéé irú ìyàwó tí tọ̀ọ̀fẹ́ gbogbo nǹkan máa dùn yọ́ máa dán ni ẹnìkan ò ní gbáriwo tí wọ́n bá gbáriwo nílé yẹn kú owó ọmọ ni ariwo ayọ̀ ni wọ́n máa sọ nílé gbogbo wa o ẹ wá rí bákan náà ìyá ọkọ ṣe pàtàkì ní ilé ibi tí obìnrin ti fẹ́ lọ́kọ ta níyá ọkọ rẹ àárín ọkọ àti ìyàwó dùn ọ́ dáa o ìyá ọkọ làgbà kò fóbìnrin mi o ẹ yóò rí bẹ́ẹ̀ ìdí tó jẹ́ orí bẹ́ẹ̀ rèé
Sẹ́ríkì ìyá bá rí wípé ẹni tí ń bọ̀ yìí yóò tú ọmọ rẹ̀ kúrò nínú ìgbèkùn tó so mọ́, ìyá yóò dojúlé arábìnrin tí ń wọlé bọ̀ ni, kò ní jẹ́ wọlé. Gbádùn mi, kò ní jẹ́ wọlé. Kò ní jẹ́ wọlé. Oríṣiríṣi ìyá ọkọ ló wà láyé o. Àwọn ìyá ọkọ kan bẹ tẹ́jẹ́ pé àwọn ni wọ́n ń kọ̀ǹtrò ọmọ tí wọ́n bá bí ní abẹ́ ìyàwó wọn. Tí wọn ò ní jẹ́ káwọn ìyàwó ọmọ wọn kí wọ́n gbádùn ọkọ wọn. Ẹ̀gbọ́n. Àwọn ìyá ọkọ kan bẹ tọ́jẹ́ pé tí ọmọ wọn bá fẹ́ alárìsìkí bí wọn ó ṣe lè lọ ni wọn ó dúró. Nígbà míì ìyá lè kọ́ fẹ́yàwó kíní kárìsìkí ọmọ dìde, ìyá lè fẹ́yàwó kejì kárìsìkí ọmọ dìde, tọ́jẹ́ pé tí a bá fẹ́ ẹlẹ́ẹ̀kẹta agbára ìṣẹ̀dá arísìkí bí ọba jí. Ó lè jẹ́ obìnrin kẹta yìí, òun ní ọ̀kadé wọlé wá, ní ọ̀fẹ́ ajé rẹ̀ ran ọkọ. Gbọ́ mi. Arísìkí ara obìnrin ní ọmọ bíbí lásán ni. Lọ́kọ sóògùn owó pọ̀ wá ṣiṣẹ́. Ṣùgbọ́n tọmọ àìrọ. Yọ́ máa bi ìjúlẹ̀ fún mi. Ṣùgbọ́n ẹlòmíì obìnrin míì ọgbàje lọ́wọ́ ni, àtọmọ àti arísìkí ó gbé lọ́wọ́ ni. Tí ọkọ bá wá mọ̀rú ìyàwó bẹ́ẹ̀ tó sì tọ́jú ẹ̀, tí ọ máa gbọ́rọ̀ ẹnu ìyàwó kọ́ máa rò fún ìyáálé, tí ọ lọ mú àṣírí ìyáálé kọ́ máa lò ó tò fún ìyàwó. Gbogbo kan máa lọ gbẹdẹmukẹ tí ìṣẹ̀dá wọn tó ṣe papọ̀. Àmọ́ má jẹ́ ntọ́ ẹ̀rọ mi o. Tí ìṣẹ̀dá wọn ọba papọ̀ tọ́ bá gbájú lọ́wọ́ lóòótọ́ tó sì ṣínà fún ọkọ, àwọn ìyàwó yìí àwọn ni wọ́n ó dojúlé. Àfikọ́ lọ. Àwọn ìyàwó yìí ni wọ́n ó ṣe kíni, àwọn ni wọ́n ó dojúlé. Àfikọ́ lọ. Ọ̀gbọ́, kò sírú oore tó lè ṣe fúdílé yìí, wọ́n ó fi bí su. Wọ́n ó le tèfètèfè ni pé àfikọ́ lọ. Wọ́n lè láwọn làwọn ti wà nídìí ìyà látijọ́ yìí táwọn ti ń bọ́pọ̀ àwọn jìṣẹ́ jìyà. Owó wá dé, ẹnìkan wá dé, ọwọ́ afẹ́ máa báwọn jẹ gbogbo wàhálà táwọn ṣe. Láì mọ̀ yí pé ẹni tó dé yìí gan òun lọ kájé wọlé nígbà tí ò yé wọn. Ṣùgbọ́n o, nínú obìnrin míì tó wà nínú ilé bọ́yọ́ jẹ́ ìyáálé tó bá jẹ́ lójú inú tọ́jọ́mọ ọ̀dọ̀ àgbà gidi, òun fúnra ó tún mọ̀ pé ẹni tó dé yìí òun ló jẹ́ kásìkí wọlé ọkọ òun. Kò ní báyàwó rẹ̀ jà yọ́ fà á mọ́ra ni o. Títí ń ba tọ́jú ọmọ ni wọ́n máa tọ́jú ilé, ni wọ́n máa ba mójútósẹ́ rẹ̀. Eléyìí ọ̀dà púpọ̀. Ṣùgbọ́n àwọn ìyáálé míì tí wọ́n bá rí pé ìyàwó kékeré ìgbà ó dé lásìkí dé, ẹ mọ wọn máa ṣe ilé olóògùn ni wọ́n máa mú fọ́tò rẹ̀ lọ. Ilé olóògùn wọ́n yà, wọ́n ní kọ́kọ́ tí ẹ̀ má gbọmọ tàbí kí wọ́n yà níwèrè nǹkan rádaràda bẹ́ẹ̀ ni wọ́n máa lé kiri. Ìbùkún wà ní olórogún. Ìbùkún wà ní olórogún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ ni. Tọ́ bá da fọ́mọ ìyàwó tí ìyá rẹ̀ ò lẹ́mìí tá a máa fi ránró pé bó ṣe da fún ọ yìí, gbogbo àwọn bọ̀dá rẹ̀ ọgbọ́dọ̀ farí sí kí ọgbọ́dọ̀ fi ràn wọ́n lọ́wọ́.
ṣí ọ ya sọtọ pé ọmọ ìyá leleyi ọmọ ìyàwó leleyi gbogbo wọn jọ máa jẹnu owó ni. Kí ìyá rẹ̀ ọ̀rà gàbó pé rárá ọ̀gbọ́dọ̀ fún lágbájá ọ̀gbọ́dọ̀ fún lágbájá rárá àìṣe bẹ́ẹ̀. Mi ò là yìí jọ kárí. Máa ṣe tiẹ̀ lọ má wẹ̀yìn wò máa ṣe. Ẹni tí bá ń ṣe rere ọlọ́run ni máa ń sọ. Ẹni tí máa ń ṣe rere kìí ṣubú láéláé. Ọ̀tá ọ̀ máa mí kò ní ṣubú. Ibùdó àánú wọn kìí gbẹ. Ọ̀gbọ́ ìwọ ọkọ ìwọ ni dírẹ́fà tó fẹ́ wakọ̀. Àwọn èrò wo ló kónú ọkọ̀? Sáwọn aláboyún ni àbáwọn ọmọ wẹ́wẹ́ arúgbó ni àbọ̀dọ̀. Ìdílé rẹ̀ ni mo fi pòwe fún ọ. Ọgbọ́dọ̀ mọrú àwọn ìyàwó tó fẹ́. Ìyàwó mi eléyìí kìí fẹ́ ariwo kìí fẹ́ kéèyàn pariwo léhùn lórí pápálẹ̀ lórí. Ìyàwó mi yìí tí n bá forun dùú ibẹ̀ ni wàhálà àti ilé má fi dùú o. Ìyàwó mi yìí tí n bá fowó ọbẹ̀ lẹ̀ wàhálà dé ṣe déédé. Ọkùnrin mi ń bẹ ilé rẹ̀ tòrò ó níyàwó mẹ́ta ó ní mẹ́rin kódà ó ní márùn-ún gbogbo nǹkan lọ gbẹdẹmukẹ́. Gbogbo ẹran kọ́ láà jẹ o. Èyí tá a jẹ tí hánilọ́rùn bẹ. Tọ́ba ti wá mọ̀ bẹ́ẹ̀. Wọ́n bá tọ́ fẹ́hùn jí ó tó ọ. Àwọn kan bẹ ń ta. Wọ́n fẹ́ kọ wálẹ̀ ni. Ohun tọ́ wá mọ̀ jẹ náà ni wọ́n dẹ̀ sí ọ. Ayé ò ní mú wa o. Ayé ò ní támbà fún wa o. Obìnrin ni wọ́n ò fi gbá sí ti ara rẹ̀. Obìnrin tó fẹ́ràn òun náà ni wọ́n fi gba àrísìkí ara rẹ̀. Sọ ẹnu rẹ̀. A gbọ́dọ̀ understand ìdílé tó ti jáde. Irú ìdílé wo ló ti wá? Àwọn ìdílé mìíràn bẹ wọn ò fẹ́ràn ara wọn wọn máa kanra mọ́ra wọn ni. Irú àwọn ìdílé tó ti jáde ọgbọ́dọ̀ mọ̀ ọ́n. Yóò fi mọ ta làwọn ìyàwó rẹ̀ ọ́ máa súnmọ́ jù láàrin wọn. Irú ìdílé míì àwọn ìyàwó ẹ̀gbọ́n ọkọ àwọn ìyàwó àwọn àbúrò lẹ́yìn wọ́n máa gbéra wọn lọ ilé olóògùn. Irú èyí ò dáa. Mo ti sọ fún wa síwájú pé ọ̀rọ̀ ìyáálé má sọ fún ìyàwó o. Ọ̀rọ̀ ìyàwó má sọ fún ìyáálé. Jẹ́ kí ìfẹ́ kó rinlẹ̀ láàrin wọn sì má gba ìgbàkugbà láàyè. Jẹ́ kí wọ́n mọ̀ ipò gbàgbàkugbà láàyè èyí sì gbè lẹ́yìn rọ́. Bẹ́nìkan bá ṣe ẹnìkan náà méjèèjì dájọ́ òdodo. Má forun dùn wọ́n. Má fi yàjẹ́ wọ́n. Sì má dájọ́ ẹwà. Ọ̀rọ̀ tó mọ̀ sọ yìí kí ni tó mọ̀ má dájọ́ ẹwà. Torí pé orí ilé pé eléyìí kò kàwé. Eléyìí kàwé. Eléyìí wò ti lò ó gbó. Èyí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Ọ̀ máa wá gbè lẹ́yìn. Èyí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bóyá ṣe òmúrù mọ́ àbó pupa rògbòdò wọn pé màìdíá máa bínú. Èyí ti tẹ́lẹ̀ wọ́n á sọ pé ìwọ kò sì ríwọ oríwọ. Àná àìṣe bẹ́ẹ̀. Ẹ wá gbọ́. Obìnrin mi ń bẹ. Kò ní sọ̀rọ̀ ẹbí ọkọ. Òun fúnra rẹ̀ ní ìṣòro ara rẹ̀. Ọkọ rẹ̀ fẹ́yàwó méjì o. Òun nìkan ni òun náà sì lórogún ara rẹ̀.
bori re ba nbo wa foko re bayi yo gbe oro gbugbu ara adugo ni o so fun yo pe ya re lori phone yo lo ba nle mami mo ni sari wa so fun yin ni oko mi o fe se gba o fe sawo ora le o ko ra samanti ora ko ora kinikan ora kinikan oko o si ni mo bi aburu ti nwa nbi ti ogun ti nja won sadede ona ma di foko won to ma wa jo ma kiri ologun kini ati ya oburuku ye o yawo eyo kan ni wiye o eyin te ma so kiri ologun le ani yawo eyo kan mi ngba mi ohun lagba ku ara e jo jagba ku fun re jo jagba ku foko gbugbu asiri aye oko ni o ma to kaakiri ni o ma to kaakiri to ba je kanu eni ti ma se be mo ayo ni jo gbadun ara re o si ni jo gbadun bujoko re iwo nje un lojumo on wo so asiko on ba semi session owo nje ya sa won ara ku tonu 5,500 ni won pe be eni kan si be ikunku ni bi ngbowo nje ese tohun fi gbowo nje to pe ta ba koju doko re pe daddy junior owo yen ko ani mo ro pe ri e ti daru ri e ti fodanu ipele lomi fi gbowo nje idile gbowo ni daru o idile wo ni daru o gbogbo bi to ti dun ko ni kan ile olorogun awon kan ni ogba were ki so gba were o ìṣọgbà wèrè ilé ìbùkún ni àníwọ̀tọ̀ fẹ́ ra ọjà ní kò worú sáìsì èyí tí ń bẹ nlé gbà tó ń lo bàtà 40 tọ̀lọ̀ ra size 20 ọmọ pé ó ti gbé gorí ara wọn yóò yíwọ́ lọ́wọ́n ni jó yíwọ́ fún wa wọn ọgbọ́dọ̀ mọrú ìyàwó tó fẹ́ sílé àti ìyàwó tó fẹ́ fẹ́ ẹwà kọ́nìkan fẹ́ o ìṣẹ̀dá tí wọ́n bá fẹ́ ìṣẹ̀dá tí wọ́n bá papọ̀ mọ́ tiẹ̀ ìfùkọ́ máa yàn ẹ́ lọ́rẹ̀ iṣẹ́ rẹ̀ yóò máa dàrú ni ẹja ti lè kíyèsí kankan ẹlòmíì ìyàwó ẹ̀yọ̀ kan ló ní nǹkan òṣìṣẹ́ déédéé fún ó lè jẹ́ pé báyà sísí ni tí ń bùn lówó tí kàn máa bùn lówó báyọ̀ ọmọ èèyàn yọ̀ sí pé ẹ̀ẹ̀dẹ̀ ránjẹ fún wa yọ̀ ránjẹ fún tó bá ti wá ṣàkíyèsí pé bóun bá ti ṣe nǹkan yìí òun máa ń rore dọ́bùdọ́bù àwọn ọ̀jọ̀gbọ́n wọn máa fẹ́ kọjá pé irú ọmọ bẹ́ẹ̀ àwọn fẹ́ ti kejì ìyàwó ilé àbọ̀ òye làgbà wò àìfi ẹwà fẹ́kọ̀ o àìsí ìfẹ́wà fẹ́yàwó o àmọ́ gbogbo orú nǹkan yìí lọ́jọ́ kọ́kọ́lọ́pọ̀ obìnrin wọn fi àlè sọ́kọ́ lọ́wọ́ kọ́lọ́pọ̀ fi ọkọ̀ sàlè ẹ̀gbọ́ olóore ẹni ọ̀tọ̀ onísábàbí orí ẹni ọ̀tọ̀ olóore ta rántí ọ ṣàdédé ẹlòmíì ò kì í mọ́lẹ̀ yọ́ máa bá a sùn kò yẹ kórí bẹ́ẹ̀ ẹni ọlọ́run bá pè lóyún ní sábàbí orí rẹ tí ó sì lẹ́kùn orí rẹ yányán ìpadà níyàwó ṣùgbọ́n àìtètè máa kọnu òfẹ́ da gbogbo ẹni rípo mọ́ dáadáa pé ẹni yìí ìṣẹ̀dá rẹ̀ sọ bá tèmi nù tí ọba ti bá a mú ìyá sún kétékété tọ́ba jẹ́ pé nbi òwò tẹ́ǹjọ́ ń se nìkan lọ́ba mọ́ má jẹ́ ọkọjá abẹ ìdí ọ̀rọ̀ mi rèé báyà ọba gbé ọjà tọlọ tà lọ́jà báyà àwọn arákùnrin kan náà máa wá àwọn náà máa wá rárú ẹ̀ ṣùgbọ́n báwọn arákùnrin yìí bá wá owó láńlá ni wọ́n fi rajà lọ́dọ̀ rẹ̀ má jòjú rẹ̀ ọ̀ràn mọ́ torí epo ti jẹ́ orí epo ń gbówó láńlá wá má jòjú rẹ̀ ọ̀ràn mọ́ o ẹnu ọjà tẹ́ ń jọ ń rà òun ni ojú ọmọ
bi opolopo ti kuna re o ba ti wa fe nya ba abando re iyan gbe gbule ni tutu ba bo mi lo ko ye ko ri be elomi o tori pe oga to n ba sise olowo owo to ni yi yo me toju ohun ah ma se be o pe to gari o ma bo sagbere to baya tori ko le ma fo okun owo fun ma se be ni ayo okan lori owo to n gba ma soju kokoro koro le o ma dabi ene to wa lori Facebook tokun ikanu se o to ni I love you eyin obirin mo ya I love you te n gba lojumo ore to si ni lori Facebook e yokan 5000 wa wo yo kon to so fun pe I love you nje n gba so fun pe I love you nje won nikan lo so I love you fun I mo yi obirin ni o so be fun tori e lopolopo yin won fi ni jakule fi ni jakule si enu to ti bu fun lori phone ohun lo ti ka fun omo ru eyan to je eyan gidi wa nu won o omo ru eyan to je se iseda yin so gbera won so le bara won rin o ti tan ma tori pe ngbo fe yawo kekere tona si o pale aleti baba yin ara re je o iwo iyale na ma tori pe e ti wa nu owo wa toko re poko le fe loni rara o le je pe to ba to fe enu mo yi pe eni ti o ba fe ki seda re o se dede iwa teni yen to ba ti se dede gbogbo nkan ma lo gbede mu keni gbogbo ole to ti dun oni kan o to gbogbo eyin oni la kaya aye gbogbo eyin ni mo ki o gbogbo eyin ojogun aye gbogbo eyin ni mo ki o akirin kori oma mi bi aba ku si e ba wa tun be si eyin te mo ro gbo e ba wa tun be si eyin te le se di e ba wa tun be si aye wa o oni ye le fun wa o ire o ire o ire kabiti Yeah.